èrò tí ń roko èrò tí ń rodò mo ní ẹ bá ń kí mo ní ẹ wá bá ń kọ́mọ ọlọ́jọ́ bí èní ọmọ Àfọlábí Joseph Ọláwálé ilé ló bá wà ní òwòde ẹ̀kúlé ló bá wà ní òwò dẹ̀dẹ̀ yàrá ló bá wà ní òwò kọ́kàn ilé. Tóyọ̀sí ló ní bóun pẹ́ o kò pẹ́ fún tikú kò pẹ́ fún tàrun o ó ní bóun kí ẹ fún tọjọ́ ìbí ni o ó ní olówó orí Deborah ó ní tó o bá rà kó o rọ̀pọ̀ tó o bá tà kó o tàn wọ́n gógó. Tóyọ̀sí ní sáré tètè kí n bá wọn rèlú àwọn bàbá rẹ o ó ní nìṣó lóṣogbo. ọ̀yá ẹ̀sìn mi dọ́sọ̀gbò ẹ wá sí mi dọ́sọ̀gbò Òṣogbo kí ẹ̀sìn mi dọ́sọ̀gbò. Ìlẹ́ ọmọ wọn lóṣogbo òròkì ìlú àsálà onílé obì Ọláwálé ìwọ lọmọ aró dẹ́dẹ́ bí òkun àrò pẹ́ta ìran àwọn bàbá rẹ lọmọ ẹlẹ́yẹlé arọ́ ìwọ lọmọ ẹlẹ́gà ṣùṣù ní yàrá ọmọ Àfọlábí ìwọ lọmọ àkùkọ gàgàrà tó rorí ọ̀pẹ rèé létéńté mebí bẹ̀ náà ti ń palára tuntun ìran àwọn bàbá rẹ lògbójú obìnrin tí ń fọwọ́ gbọgbọrọ yọ ọmọ rẹ̀ lọ́fìn òǹlẹ́ ọmọ Òṣogbo òròkì ọmọ ẹlẹ́yẹlé ṣe báró tí ń bẹ lóṣogbo lòṣogbo fi ń wun ni ọmọ Àfọlábí Ọ̀ṣun tí ń bẹ lóṣogbo lòṣogbo bàbá tiyín fi ń wun ni àtàrúgbà àti mọ̀jẹ̀sí àjọsúnlé mọ̀ lóṣogbo ni nílé òròkì ọmọ àsálà olówó orí Deborah èsúró ni wọ́n ń jẹsùn nílé àwọn baba tó bí ọlọ́mọ ọmọ Àfọlábí òjòjò oníṣòwò kó má lè nájà kókókó lára ọ̀tá rẹ̀ ò má lè àrídùnnú ló jẹ́ fún wa o ò ní dàrí sọkún wàá fọwọ́ pawó wàá fèrègì jóbi wàá gbó bí olúgbógbó tí í gbò tòrọ́dọọdún ní sàkórúwé ọdọọdún lè rù wá wà ọdọọdún ló máa bẹ̀. ọmọ Àfọlábí gbogbo wa ń sọ wípé àṣẹ ṣàmọ́dún. mo ro àròjinlẹ̀ lórí ayé mi o ibi àánú bá yé mi dé o.